ko seun ti pe adota odun ogo foluwa loki orun bi ere ipade oluwa olorun ko seun ti pe adota odun pelu isoje alagbara lalukayeje olojo marun bere lojo 26 ti 30 osu kini odun ta wa yi ni mko democracy park oja ba akure lago merin role ojojumo olorun apostle doctor ti oba dare si wa laye o akori isoji ni olorun awon baba wa awon ti olorun ma lo ni bi isoji yi ni reverend pf owa pastor paul adenuga pastor taiwan koinde signs and wonders pastor paul toluwa ni lesekese prophet ogurinde prophet ezekiel oladeji CSC General Evangelist Prophet Olayiwola Baba Labiyamo pelu opopolopo iranse Olorun alaye igbala iwosan aluyo idande ati bukun duro de o Pastor Olupitan akowe igbimo ajodun Pastor ti Olu Ajayi JP alaga igbimo Pastor Dr. Paul Obadare General Overseer igbimo ajodun lo nkede.